pegulode odi odra o mo je ani sago bale ni ara kunde ayara ba bi ari gota segun ara oni ba ta koko yan beju aburo dajo kuri bula bi na jo laro owo leri oba ko so sangiri lagiri o lagiri kakaka fi gbedubo sagula lawa koko to fi gbegun loju dagula bi olojo je ekun takiri o je digbo mekun sago ko ba ri be kabiyesi oluwa mi iku kan ni peta lojo ra e ko podi o be ni ri da buya be ni ara se mi o a e si mo da o sori e ti pe ti pe o te a ti se ajuda ku ko ti to da bu o gba mi lo ga bo gba mo gba wo da re ah e gba di o yo da bu akani o yo baba o ologbojo baba o eyin mejeji ndi amara kunrin elojunu tubu ah e ti se e ko ra ayin ajule bomo lo ba dogo ba ajule ni e ti be mo ba se porahun inu tubu mi ni ko ba le si e fun be go ti a ba ti o ti a fe fori re so pepe so ye ki wo gba ara ni o pa oke ni o wo lu o ma pa na igba re kan la ri kepe to le ba be da olodun ko yi ni gugu o ti wa ti wa nbu le bo yi fun o omo ku o ji to ba ji ile agbara re lo ti ba agbara re awon obirin yi won wa nbe ati wa pese oriki nla kan ti won mo fi ki o de bo laji sogun o ara gbori okunrin ogun ara ba bi okunrin ija de bo laji loko to sunkun bi de bo laji ona soju re ona yan je gba lo agbona bi ina alo ni bi omo lota asan ni bi oka ibu orun fo ewu jinijin eyan ti fomo logologo de bo laji sogun.